Farati bi oke oba nla arira la o lotu mare oba nla eru jeje leti okun popa oba mi o oni la tete ko se loro wa oro si wa pelu olorun olorun si ni oro baba nla oba mi o alagbala itura Ologo Aiku, é com o cofarão. Ok. Alagbada ino, ala wotele orun oba nla. Alagbada ino, ala wotele orun oba nla baba mi. Ese o, thank you. Iba won to nse mi mo. God bless you, sir. Ese sa. Iba won to nje mi mo. Iba won to nse mi mo. Olorun mi mo mo ju bara. Lana ta riba mo wa suru baja nanti. Olorun akana wa sa ida mo wa suru baja niti. Eliana Tiriba Turubu. So Moyo Adewale, thank you, sir. God bless you. Thank you for the birthday wishes, sir. God bless you, sir. Thank you, God bless you. I like you. Eru jeje leti okun pupa iba won to nse mi mo iba won to nje mi mo iba eni awon woli si e mo ele pa mi olorun mi mo mo ju bara Mojuba won agbagba merin dile logun ibayin Mojuba won to sole aye ro oba nla baba mi Iba won dada orun iba won lugogo Iba won ewe orun oba nla baba mi o Iba won to nse mimo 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 lori te oba nla Alade ewura oba mi Eru jeje oba nla baba mi Iba won to nse mi mo Iba won to nje mi mo Iba won to nse mi mo Oba se silekun to e silekun la e silekun la baba o oba se silekun la e silekun to e silekun to oba se silekun to e silekun la e silekun la Silekun ogo fun ba mi abidoye o Ola se silekun ogo Se
Thank you, Saul. That is Princess Eshio Ade Omolota. Thank you so much. Thank you so much. Raphael. Yeru. Yeru. Thank you so much. God bless you. Share the program. God bless you. Ade Bayo Afis. Thank you so much. God bless you. Share the program. May God bless you as you share the program. Along about me. Gbogbo ti en fe Olorun abẹ ti silekun anu fun yin. Somo Oluwa Adewale, God bless you. Thank you so much. Thank you. Bring forth thy royal diadem. In Jesus' name, in the mighty name of Jesus, Father Lord, we thank you, O Lord. Agbe yin ga tori pe yin na Olorun, Olorun alaye. Oba awon oba terere kari aye oba to je kari ojo oni oba ti o ja sanku oba ti o je kai bere gbe Olorun wa oba ti o ja kuko jiji awa laye kini won ya Juda olojuko tin we gbegberun eniyan oni wiwa ti awa laye agbara wa ko wiwa ti awa laye ogo ni foruko re o Olorun agbe yin ga ayin yin logo tori titobi ni yin Olorun Olorun adupe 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 oni ti a o ba le dupe a je pe a o more Olorun wa ti a o ba le dupe a je pe a o more opo egbe wa ti ku opo egbe wa ti lo opo lo wa lewon to nse fine barakiri Olorun ti a o ba le dupe a je pe a o more. Thank you Yoruba culture. Oluwa gbe yin ga tori pe yin ni Olorun adupe ore jijo ore mi more alaafia adupe pa wa laye wa laye adupe pe jaro lape jaro lesi Olorun a gbe yin ko Oluwa egbo ope ati yin wa orun ni wakati Olorun ba o se ma lonu oro re orun e ma ba wa lo eyin kerubo orun eyin serafo orun e ma ba wa lo Olorun gbogbo emi awon woli e ma ba wa lo gbogbo n ta ba de leni orun e ba wa de gbogbo n ta ba tu leni orun e ba wa tu Oluwa e se iyanu oran meji meta ta o so Olorun mole oba n ba je osu ese rere nu aye wa Jesu Oluwa wa amen.
Thank you for the love. Thank you for the like. My name is Prophet Tola Ara. I'm a singer and I'm a prophetess. I base in UK, Manchester. And thank you for everyone. Wish me happy birthday. May God bless you. Ashe ya sha modun loruko Jesu. Olorun a fi emi gigun ati alafia a fi jinkiwa. A oni kuku ojiji. Taiwo Jimo, God bless you. Thank you so much. Thank you everyone. Yoruba culture, God bless you, my sis. I love you so much. God bless you. Elizabeth Cole, God bless you. You know I love you. You're my sister now, so I love you. Thank you, everyone. I really, really appreciate you. This program is on Monday, Wednesday, and Friday. So I have to come out today. It's my birthday, truly, but I have to come out today and do the work of the Lord. Mudegbaladura ipe Olorun afi sere afi yin gbogbo wa loruko Jesu. And that's my song going minimal playing. I play the second part iyen wa lori YouTube awon eleyi mi ti fi sori YouTube, but that's my song. And the topic of today, nkan ta ma soro lori, the program is just 30 minute program, so 30 to 40 minute program, and after the preaching we pray. So that's it. And the topic of today is God's will and plan for you and I. God's will and plan for you and I. That is nkan ti Olorun fe fun emi ati re. Nkan ti Olorun fe, what God has will, what is will for you and I. Nkan ti Olorun ti se fun emi ati re, plan to ti ni fun igbesi aye emi ati re. Let us go to Matthew 6. My Bible is here. If you have your Bible, you can check Matthew 6:33. And it says, but seek ye first the kingdom of God and his righteousness, and all these things shall be added unto you. He said, the will of God is for us to seek the kingdom of God first in our life. Ati lati igbesi aye wa. Te ba ri ti awon obi wa iyawa ta je Christian, awon obi wa ma fi ese wa le ilana Olorun. Ti awon ti o je Muslim, awon obi wa fi ese won le ilana Islamic. So, the wish of God is for every woman being on this earth to serve him and to be with him. So, it's for us to look for the kingdom of God first. Ka wa Olorun. Kingdom of God, kawa Olorun in everything we do, in everything. When you wake up in the morning, you pray, you have a conversation and relationship with God. Wa Olorun, God's will for you and I, the plan he has ahead for us. And he said, everything will come into places. He said, but seek ye first the kingdom of God, and all his righteousness and all those things shall be added unto you. So that means wealth, love, long life, prosperity, good health will be added. The Bible says, o wa ninu proverb, o ni ola ati oro ni owo Olorun lo wa. So you see, God first, have a relationship every day of your life. Have a relationship with God. Pray in the morning, pray in the afternoon, pray in the night. Oluwa, Bible si wa fun wa wi pe ara obudo simi ni aro ati ni osan lati ma gbadura, because adura lo le se ohun gbogbo. Let's look for Romans 8:28. You know, I don't take much time, but I at least mo wa se be 3 or 4 verses before I go, before we start praying. Romans, you can open your Bible. I'm still going to give you some Bible verses as well. Romans 8:28. And we know that all the things work together for good to them that love God, to them who are called according to his purpose. You see,
all things work together to them that love God. That's why I said you have a relationship with God. That is God's will for you and I first. Before you look for food, before you look for work, when you have a relationship with God, everything to ba lo si lu ajoji olorun agba we fun e to ba gbogbo nkan to ba fe owo ni ola ni oro ni emi gigun olorun ma fun e nibi ti aisan ba nse gbogbo eniyan olorun oni je ko ya le re tabi ko ya ona re abi odede re because he said look for God first. That is God's will for you and I. Look for him and everything will work in one. Whatever you want, you will see ni irorun ni olorun ma fun e. So as a Christian and as a Muslim, as other lesson KG, lesson Ketano, we need to look for God first in everything we do. Let's look at that Romans, the same Romans 12. Romans 12, 2. And it says, and be not confirmed to this world, but be ye transformed by the renewing of your mind, and ye may prove what is that good and the acceptable and perfect will of God. That is will of God for you and I. There is no way in this life that we will not turn it deshe. But nitori pe ki Olorun le dariji wa lo se run omo re ko soso fun wa lati se kini lati toro fun idarije ese ni gbogbo ona. Bibeli de fi ye wa wipe Olorun so wipe ohun a gbe ese baba ese iya iya day titi day iran kerin. But if you have a relationship with God, it won't be in your own koni je generation ti e loruko Jesu. That is the will of God for you and I. That is his plan for you and I, to look for the kingdom of God so that every other thing will come to places. You want to build a house, ironu lomaje. You want money, ironu lomaje. You want houses, ironu lomaje. You want work, ironu lomaje. You want papers, ironu lomaje. Everything you ask for, ironu lomaje. Onwa omo, ironu lomaje. Bibeli go so fun pe ko si agan ninu ile un. Afi eni to soro di si emi mimo. Ko si eni to bere omo ninu Bibeli ti ori omo. So mo gba ni adura pe Olorun yo ko wa mo se emi ta o fi le sin Olorun ta o fi le sin Olorun bo ti to ati bo ti ye Olorun yo gbe wo wa. The spirit that will make us serve God and look for his kingdom and have a build a relationship with God in everything we do, and we take God first in everything we do, God will give it to us in the mighty name of Jesus. And I'll give you some other verses to read because I won't go for that. I told you, the service is just 30 to 40 minutes service. And you can look for, we use the top, the verses we use today is Matthew 6:33, Romans 12:12, Romans 12:2, Hebrews 13:20-21, First Matthew 2:15. Those are things you can read and learn how to have a relationship with God. Proverb 3:5-6. Oni ola ati oro ni owo un lo wa. Thank you, Adeoye. God bless you. Thank you so much. And those are the verses I'm going to give to you today. And mugba na adura pe agbara ta o fi le sin Olorun, ta o fi ni relationship pelu Olorun, Olorun yo gbe wo wa. Share the program. May God bless you as you come in, and I thank you for everybody that wish me happy birthday today. Let us start praying. I just can't pray long alone. From about to dawa si, about to jaka walai, jaka walai. Let us give thanks to God for what He has done in our lives. In this prayer group, I love Muman lay prayer so that you can pray yourself. Bibeli so you make a lenwa guru, kafi beri. Only knock and it shall be given. Only ask and it shall be given. Ni o ti to ala da wo li lati gbadura fun eniyan. Sugbon iwo na lainu re ko bere lowo Olorun to nfe. E je ka dupe tori pa walaye awalaye. Oni wiwa ti awalaye agbara wa ko. Ki se mimo se wa, ki se erogba wa. Opo to ti ku ni odun yin ko ki se kekere. Lori coronavirus alone, a lot of people have died. Mo Olorun o je ki po yale emi ati re. O fi abo re bo wa. Ko si country ti coronavirus yen o de. Let us give thanks to God. Tori pa walaye walaye oba to pa omo to pa ibi re mo oba to pa emo to je ko walaye oba ti ojo ya were oba ti ojo ro lapa oba ti ojo fo loju oba ti o je kaye bere pe mo ni Olorun re wa oba to da o si tomo tomo toko toko
tẹbi tara ọba tí òjò sunkún ó yá gbé orúkọ ọlọrun ga ó ní ọpẹ ni ó ń jẹ ọlọrun kò ń jẹbà kò ń jẹfọ kò ń wa bugatti kò ń wa ferrari kò ń wa berkeley ọlọrun òun wa gbogbo nǹkan yẹn kò ń wọ léèsì kò ń sọ pé léèsì 250,000 lòún fẹ́ wọ̀ bí kò ṣe ọpẹ ló béèrè lọ́wọ́ èmi àti rẹ give thanks to god sọ pé olúwo ṣe nítorí pé o ṣeun nítorí pé àánú rẹ dúró láéláé àdúrà ní orúkọ jésù ní agbẹ́rẹ̀ jẹ́ jésù àìkú tí ń gbénu mọ́lẹ̀ ọba tí ń gbébi gíga ọlọ́run gbogbo ẹ̀mí àwọn wòlíì a dúpẹ́ ní ọwọ́ yín ọlọ́run adúpẹ́ pa wà láyé àwà láàyè agbé yín gan ọlọ́run ọba ẹ̀rí atẹ́rẹrẹ kárí ayé gbogbo ẹ̀mí àwọn wòlíì gbogbo ayé gbé jésù ga angel ẹ wo lẹ fún angel ẹ wo lẹ fún ẹ mú adé ọba rẹ wá ṣe lọ́ba lọ́ba àlọ́ba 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 lọ́ba ṣe lọ́ba àwọn ọba olúwo ṣe ọba ẹ̀rí ọba tẹ́dákọ kò dá gbogbo ìdílé jésè àwàláyé agbé yín ga nítorí pé ẹ̀yin ni ọlọ́run we give you thanks we give you glory we give you adoration we worship you adúpẹ́ ore jíjẹ adúpẹ́ ore mímu wíwá tí ẹ wà láyé agbára wa kọ́ wíwá tí ẹ wà láyé ògo ni forúkọ rẹ o ọba tọ́lá rẹ ń mi lẹ́gbẹ̀lẹ́gbẹ́ ọba tọ́lá rẹ ń mi yẹ́rìyẹ́ gbogbo ènìyàn gbogbo ayé o ẹ bá mi gbé olúwa ga o ọlọ́run agbé yín ga because ẹ̀yin ni ọlọ́run adúpẹ́ orí jíjẹ adúpẹ́ orí mímu adúpẹ́ orí àlàáfíà adúpẹ́ pa wà láyé àwà láyè agbé yín ga nítorí títóbi nìyí nítorí ẹlẹ́rù nìyí nìyí nítorí ẹ̀yin ni ọba ọba àwọn ọba o òjá kúkọ̀ òjijì òjá tọrọ jẹ ọdún lọ sópin òjò wọ́wàtì ọlọ́run ó mà ṣe o ẹ̀rí ńlá ní sioni ọba tó ju ọba lọ gbogbo ìdílé jésè a tó fara tì bí òkè ọlọ́run gbogbo ẹ̀mí àwọn wòlíì ó ní ọpẹ́ ló ń jẹ rẹ ọba àwọn ọba atẹ́rẹrẹ kárí ayé kò gbowó kò gbòbí kò gba nkankan lọ́wọ́ mi ọlọ́run ńlá kò tó dá mi sí o bàbá o kò gbowó kò gbòbí kò gba nkankan lọ́wọ́ èmi àti rẹ àwọn tó kù kì í ṣe pé wọn ò sin ọlọ́run àwọn tó kù kì í ṣe pé wọn dára jù ọ lọ ó ní mi ò mọdí tó fi fẹ́ràn wá bàbá a ò mọdí tó fi fẹ́ràn wá a ò mọ bàbá a ṣàrí wípé ẹ fẹ́ràn wá o a ò mọdí tẹ́ fi fẹ́ràn wá olúọ̀run o a ò mọdí tẹ́ fi fẹ́ràn wá bàbá a ò mọ bàbá a ṣàrí pé ẹ fẹ́ràn wá o ọlọ́run adúpẹ́ ọlọ́run ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́ ọlọ́run olúwa gbé yín ga olúwa gbé yín ga kì í ṣe pé a fi yọ àwọn tó ti kú ọlọ́run kì í ṣe pé a dára jù wọ́n lọ kì í ṣe pé ìwà wa ló dára tó bẹ̀ yẹn kì í ṣe pé kì í ṣe mímọ̀ ṣe wa ọlọ́run kì í ṣe mímọ̀ ṣe wa ọlọ́run ọlọ́run ẹ̀rí a gbé yín ga torí pé a wà láyé àwà láyè ọ̀run ọba àwọn ọba olúwa gbọ́ ọpẹ́ àtìyìnwá ọlọ́run kérúbù ọlọ́run sẹ́ráfù gbogbo ìdílé jésè a tó fara tì bí òkè ọba mi ò ẹ̀rù jẹ̀jẹ̀ ńlá ọba àwọn ọba ọlọ́run kérúbù ọlọ́run sẹ́ráfù ọlọ́run ẹ̀mí àwọn wòlíì arúgbó ọjọ́ adàgbà má pàròyè ọ̀gbàmùgbámú tí ò ṣe é gbámú ọba àwọn ọba gbogbo ìdílé jésè alàpáta ńlá olójúkọ tí ń wọ ẹgbẹgbẹ̀rún ènìyàn ọba mi lánàá ọba mi lónìí ọba tó fi sọmọ bóra bí aṣọ ọba tó ta sọmọ bí ẹni taṣọ gbogbo ìdílé jésè ọlọ́run abrahamu ọlọ́run jákọ́bù
Olorun Israeli, Olorun Deborah, Olorun Elijah, Olorun Isaiah, Olorun Jeremiah, Olorun gbogbo emi awon woli, Olorun Danieli, Olorun Abraham, agbeyinga, ayin logo, Olorun Isaac, oba nla o, atofarati bi oke, eda onile ola, oba awon oba, ogba mu gba mu ti o se gba mu, arugbo ojo ni o, oba mi o, oba to fi aye se itise, to fi orun se ibugbe. Olorun emi awon woli Oluwa gbe yin ga Oluwa se nitori pe seun nitori pe seun tori pe se anu yin duro baba tori pe se anu yin wa titi lai tori pe se Tori pe se o baba Tori pe se anu yin duro Because you live your mass is forever baba Because you live your mass is forever Because you live baba Because you live, your mass is forever. Oluwa dupe Olorun. Agbe yin ga. Tori pe yin ni Olorun. A dupe oba awon oba. A dupe ore jije. A dupe ore mimu. A dupe ore alafia. A dupe ore asiri te fi nbo wa. A dupe lori oko. A dupe lori omo. A dupe lori aya. A dupe lori ebi. A dupe lori ore. A dupe lori aburo. A dupe lori gbogbo awon eniyan to wa lori line. Mo gbe yin ga Olorun. Oluwa se. Oluwa egbo pe ati yin wa. Jesu Oluwa wa. E je ka toro fun idarije ise. Gbogbo ese kese ta ti se to ti mojo go Olorun binu ki orun ko dariji wa emi ti mo gbadura elese bibeli so fun wa oni ti Olorun ba sami ese oni tani yo duro ese a ma de nadura ese a ma je ki business eni baje ese a ma je ke eyan ma ni lo siwaju e je ka so fun Olorun ki Olorun ko dariji wa gbogbo bi ta ti mojo go Olorun binu ki erin la ko dariji wa Psalm 51 so pe Olorun dariji wa oni gege bi se oni Olorun sanu fun wa gege bi se ife re gege bi ronu opanu re oni nure koja wa nu kuro we wa ni awe mo kuro nu ase dede wa ko si we wa nu kuro nu ese wa nitori ajewo re koja wa ni igba gbogbo ni ese wa si nbe ni waju wa Olorun akepe o je ka so fun Olorun ki Olorun ko dariji wa e Olorun akepe yin Olorun gbogbo emi awon woli e Olorun e wo ola Jesu Kristi to ku lori ge agberebu Oluwa o Oluwa je je yin bo wa Olorun gbogbo bi ta ti sasise gbogbo bi ta ti dese si yin orun e dariji wa oni the blood of Jesus I plead the blood of Jesus I plead the blood of Jesus I plead the blood of Jesus Olorun abebe fun eje yin to san lori ge agberebu Oluwa e fi eje yin e fi dariji wa Oluwa e fi eje yin e fi bi ase dede wa nu Olorun eri o oni ki lo le we se wa nu oni ko si leyin eje Jesu Oluwa fi eje Jesu fi pa ase dede wa re Olorun Olorun kerubu Olorun serafu Oluwa fi eje Jesu fi pa ase dede wa re Olorun Ese to n dena rayo wa ese to n dena business wa ese ti o ja lakojo ese ti o ja mru ki ti o ja lo siwaju Oluwa dariji wa ese ye ese baba ese ajogunba ese irandiran ese ajogunba Oluwa dariji wa egun idile epe idile Oluwa dariji wa Oluwa fi eje yen fi pare eje to ju eje lo Oluwa fi pa se dere wa re Olorun eri Jesu Oluwa wa eje wa so fun Olorun ni role wi pe awa Olorun mi o mo wa pelu soro mi mama jeun pada sile pelu soro mi e je ka so fun Olorun gbogbo isoro tin ba wa sun tin ba wa ji gbogbo isoro gbogbo binu eni gbogbo isoro to le mo wa lara ti o je arona gbegba ki orun ko ba isoro na je
ki orun ko fi eje re ko fi we kuro adura ni oruko Jesu emi mimo oba to joko lori sioni gbogbo dile jese ato farati bi oke gbogbo isoro to ndoju ko wa ai lowo lowo ni ai serere ni ai romo bi ni business wa ri bakobako ni olorun abi o oya oba awon oba o oluwa o gbogbo isoro na oluwa mu kuro oluwa mu kuro oluwa mu kuro oba tin ba ni pade oba to wa ba omo israeli pade leti oku pupa oluwa ba wa pade erin nla ni sioni oluwa ba wa pade ni ojo ni e ba wa pade lori ise we ba wa pade lori omo e ba wa pade lori oko e ba wa pade lori ona we ba wa pade lori gbogbo igbesi aye we ba wa pade oluwa la ona fun wa gbogbo bi ti ona ko si ore la ona fun wa eyin ogun orun to ni pa ti agbara adro lori christian pata le miran yorin ni oluwa la ona fun wa gbogbo awon to wa lori line olorun gbogbo emi awon woli eyi ti ise re mu e oluwa o ba mi se ise re ni ase pe ba mi se ise re ni ase pe ona ki di mojo ko ma yo ona ma jo di mo wa eyin ogun orun to ni pa ti agbara eyin maleko di orun oluwa gbe ja wa ja oluwa di wa mu eleda jesu oluwa wa o ya ko orin oni angeli mi edide malaika mi edide ewa da si oro aye mi o angeli mi edide o ya fenu re ko orin yen angeli mi edide malaika mi edide ewa da si oro aye mi o angeli mi edide malaika mi edide olorun mi ma angeli mi edide ewa da si oro aye mi o angeli mi edide e je ka so fun olorun o ya malaika binibi mi da o ya so fun wa pe ko da si oro aye re tabari alagbara to duro lori oko aye re o ya ki orun ko kolu ki orun ko yabo o ya so di adura ni oruko Jesu emi mimo o oba awon oba o oba to ya ke ninu omi ona to je ki katakata balawun fohun bi eniyan oba to da onisun eje o 12 years to fi se isun eje o si duro be oba to wo di Jericho oba to ni ke ogun Babylon ko pare oba awon oba o o ya gbogbo ogun to n ba mi joko gbogbo ogun to ba mi sun gbogbo ogun to ni ma ni tesiwaju gbogbo ogun to moruko mi kiri gbogbo ogun to tu ejo mi kiri gbogbo ogun to lokun mi ta gbegba o ya malaika wada o ya bere si ja fun wa orun e kolu won orun e kolu won o ni emi ko lo pa o ta mi lo para re o emi ko lo pa o ta mi lo para re o nibi to n gbe nibi to ti rojo mi kiri lemi mi mo ti pa o mo ni emi ko lo pa o ta mi lo para re o emi ko lo pa o ta mi lo para re o nibi to ti rojo mi kiri lemi mi mo ti pa o rabi na wa jana wa faliki dana tu olori aye o heri nla ni si oni raba na wa jana tu eliwa jana wa wo na wa faliki dana arabi na arabi tu araba mo wa dana tiri baju ejeje na wa faliki dana tiri bana ani emi ko lo pa o mo ni ota mi lo para re o emi ko lo pa o ota mi lo para re o nibi to n gbe rojo mi kiri lemi mi mo ti pa so fun olorun gbogbo ọta lẹni ma jẹyin gbogbo ẹni to lokun bi to gbegba ki ọdun yi to pari gbogbo bọsi ibanujẹ ti ọta kan fun ọ o ya so fun olorun ni aṣalẹ yi ni irọlẹ yi wipe oluwa o olorun gba mi obinrin onisun ẹjẹ o gba owo san aro to wa lori oleti omi owo san olorun o o ya gbogbo bi ti bata ti n ta mi lẹsẹ ọrun bororo tura si o ya so di adura olorun gbogbo emi awon woli oba to wo di Jericho lule oba awon oba
gbogbo dile jese ato fora ti bi oke gbogbo eni to ni ogo emi ati re lara oya ko gba ida olu michael oya ko gba ida olorun oya ko gba ida olorun oya ko gba ida olorun orun o eyin orun o eyin kerubo orun eyin seraph orun eyin maleka ti fi na soro ti fi na rin oye sokale ra aja nara kada falina waja na wapa Olorun gbogbo emi awon woli oba awon ba arira la o Olodumare oba mi ti o kole ku ko to wole arugbo ojo adagba ma poro ye oye eyin maleka olodun ina alapa ina alaso ina oye sokale oye gbogbo tale ni made yin gbogbo po si ku oye jo oye jo oye jo oye jo oye jo gbogbo tale ni made yin gbogbo eni to ni ki business e ma lo si waju orun egbe won de oye excel oni arise and shine mo gba ni adura oye you will rise and shine oye gbogbo n to rako ninu aye wa oye eyin orun o oye bere si rin e bere si rin gbogbo egu gbigbe oni ko gba emi siye ko gba emi siye gbogbo eko to se isanwo gbogbo oko to se isanwo oye ni wakati oye bere si nwo san oye orun ko diyin mu orun ko diyin mu ona ki dimo jo ko mayo ona majo dimo yin ona majo dimo yin ona majo dimo yin te ba ri gbogbo alagbara idile ya gbogbo alagbara idile baba to lo ku bi to gbe gba orun egbe won de orun egbe won de orun egbe won de orun egbe won de olorun kerubo olorun seraph olorun me olorun mo se ori malade orun egbe won de orun egbe won de oba tin ja fun eda gbogbo dile jese olorun abraham olorun israeli olorun jacob olorun debora olorun isaiah olorun daniel olorun kerubu olorun seraph olorun gbogbo emi awon woli olorun aya besteri anu ni mo bere o anu ni mo bere o baba o anu ni a bere o olorun wa o anu ni a bere o olorun baba o olorun omo olorun emi mi mo anu ni a bere o eyin maleka laanu ti fiye fo oya e wonu le mi ati yin oya e wonu le mi ati yin eyin tin gbe owo nla nla wa eyin tin gbe contract nla nla wa eyin tin shanu eda bibeli so fun mi Psalm 121 oni nigba Psalm 126 oni nigba ti mo da eko lo si oni pada o lo da bi ala Psalm 121 se pe wo gbe oju wa sori oke won ni oni ni boni lo wa yo wa ti wa rafo jina wa jana wa lakada na wa falina wa ta abuna wa falina wa jana tiri kada na olorun o oba laanu o eru jeje oya o asu anu ileku anu ona anu oje anu asu anu orun ko gbe woyin orun ko gbe wo wa orun ko gbe wo wa orun ko wa laso anu oje anu orun fun wa je oje aru orun fun wa je oje anu orun fun wa je oje anu orun fun wa je orun elana nibi ti ona ko si gbogbo owo to se program oni gbomo si oni shirin oni sije oni kuko jiji orun adie mu oye ona to ti di oye mo gba ni adura pelu ese olodumare mo pa ipe mi mo captain abiodun mo pa ipe mi mo kabo mo se ori malade oye isokale eyin kerubonu eyin agbagba merindinlogun eyin to se mimo mimo olorun gbogbo emi awon woli oye gbogbo ibi ti aye ti so pe ona ti dimo oye ona ko la oye ri anu gba iwo to ba ri ami se oye ri anu gba rafa lina waja nara olorun o oye ri anu gba oba awon oba o gbogbo kokoro ti aye ti gba oye gba pada mo pa lase ni oruko baba ni oruko omo ni oruko emi mimo oye gba pada oye gba pada gbogbo
ẹni tó kú ló kú bí tá gbégbà wo ìṣẹ́jú kan ni ọlọ́run fi ń dẹ́ ènìyàn lọ́lá ìṣẹ́jú kan ni ó yẹ mo gbà ní àdúrà wá ṣe rere ó yẹ kí ọlọ́run kó tí ọ wọnú ògo tuntun ògo tó lérò ògo ọlá o ògo iyì ògo ẹ̀mí gígùn ògo àláfíà kí ọ̀run kó tì wá wọbẹ̀ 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 àlànà jàna àríbìnà wà fàlìnà tàrà jàna èjèjè wọ́wọ́ náà wà fàtìnà ẹ̀rí ńlá mọ́ wà jàna sìrífà jàna. Alaji ebu na wa fa ni na wa ta na wa jana eni na wa jana siri fa jana ana jana siri jana abu na wa fa li taraba ma wa jana e fuli fuli araji bika oba nla ohun ana wa jana wa fa li na wa jana. Mo gbà ní àdúrà bí ọlọ́run ṣe jí ọlọ́run ọba mi o ọba tó wọnú ìjì ó ní kí ìjì ó dákẹ́ ó yá gbogbo ìjì ayé yìí ó yá kó dákẹ́ bẹ́ẹ̀ gbogbo àìsàn ayé yìí ó yá kó dákẹ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀tá lẹ́ni máa jẹ́ yìí ó yá kó wọnú ìdè lọ ó yá kó wọnú ìdè lọ mo pa ní àṣẹ ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ ẹ̀mí mímọ́ ó yá gbogbo alágbára tó fi ayé yìí fìdàn ó yá kó wọnú ìdè lọ ó yá kó wọnú ìdè lọ ó yá kó wọnú ìdè lọ ra àdáná wá àdáná àríbìtì rà jáná wá fàlìnà wá jáná tí ó yá gbogbo ìwọ tó rí àmì ṣe ó ní kúkú òjijì pọ́ sí ọ̀tá pọ́ sí ìbànújẹ́ ó fọ́ ní ẹ̀mí lórúkọ jésù ó rí ọwọ́ ó fi jẹun ádàkádà náà wà fáàlì kìdà wò ó ìwọ tí bísínẹ́sì ẹ tó mú ẹ tó mọ̀ bó ṣe fẹ́ ṣe ọ̀run lànà fún ọ̀run sílẹ̀kùn àánú wọ́n ó wọnú ògo tuntun lẹ́yìn ó wọnú ògo tuntun lẹ́yìn ó wọnú ògo tuntun lẹ́yìn wọ́n ó ní ṣìrìn ọwọ́ ayé ò ní kọ́ ibi tọ́jú ọlọ́run ò dé ẹsẹ̀ rẹ̀ ò ní débẹ̀ ó yẹ gbogbo ẹyin tẹ wà ní online ó yẹ iná ọwọ́ yín sókè bíbélì sọ fún mi ó ní ọwọ́ ọ̀tún olúwa wòlíì olúwa ó àna ọwọ́ ọ̀tún wá sókè pẹ̀lú ọwọ́ agbára tó fi ń jẹ́ ọlọ́run ó yẹ gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo ọkọ̀ tó wà online gbogbo ibi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ ọ̀run bòró ló tura sí ó yẹ ó ìwọ tó kọ́lé àkọ́tù ó yẹ bẹ̀rẹ̀ sí kọ́ ìwọ tó lè rìn ó yẹ bẹ̀rẹ̀ sí rìn ìwọ tó ń ṣe àìsàn ó yẹ ó kí ọ̀run kó wọ ọ̀sán ìwọ tó ń wá ọmọ wọ́ǹbù tí ayé ti dè tá a ti sọ sínú òkun ó yẹ jí dìde ó yẹ gbé ọmọ tuntun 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 ó yẹ ìwọ tó rò pé òní kò lè rí bá ti ṣe mọ ó yẹ gbé ògo tuntun ó yẹ gbé ògo tuntun ògo tuntun o ẹ̀rí ńlá o ògo tuntun o ẹ̀rí ńlá o ògo tuntun o ó yẹ ọlọ́run ó yẹ gbélé yín lọ́wọ́ ọlọ́run ẹ̀yin ogun ọ̀run ẹgbẹ́lé wọn lọ́wọ́ ọlọ́run ó yẹ wọnú ògo tuntun lọ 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 àríra àlá o ó yẹ wọnú ògo tuntun lọ ọba mi o àtẹrẹrẹ kárí ayé o ọ̀run o ẹ tì wọ́n wọnú ògo tuntun lọ ògo owó ògo ọlá ògo àlàáfíà ògo ẹ̀mí gígùn olúwa tì wọ́n wọ̀ bí ọlọ́run tá a bá rí gbogbo ọkọ̀ tó ń ṣe àìsàn ó yẹ ní orúkọ jésù ó yẹ gbá ìtúsílẹ̀ mo dúró lọ́run mo dúró lórí kristi àpátálẹ̀ mìíràn yanrìn ni ó yẹ gbá ìtúsílẹ̀ ó yẹ gbá ìtúsílẹ̀ ó yẹ gbá ìtúsílẹ̀ tá a bá rí gbogbo ọkọ̀ tó ń ṣe àìsàn ó yẹ gbá ìtúsílẹ̀ tá a bá rí gbogbo ọkọ̀ tó fẹ́ gba visa wà lú ẹ̀yìnbó bíbélì sọ fún mi wípé jósẹ́fù àtàsókwẹ́rú àní became a prime minister nílùú àjòjì ó bẹ̀rẹ̀ sí rúùlù bíbélì sọ fún mi ó ní kí abrahamu àkó fi ilé ìyá àti bàbá rẹ̀ sílẹ̀ ó sì jogún ilẹ̀ tuntun fún ó yẹ ó visa yẹn ó yà gbà ó yẹ visa yẹn ó yà gbà ó yẹ visa yẹn ó yà gbà
Oya visa ni oya gba iwo to nwo iwe gbelu mo po ni ase ni oruko baba ni oruko omo ni oruko olorun emi mimo orun agba jade orun agba jade orun agba jade iwo to nwo ogo tutun ati omo ati idile re ko wo onu ogo tutun lo ko wo onu ogo tutun lo ko wo onu ogo tutun lo e o ni sirin e o ni sije mo po ni ase orun adiyin mu a o fo po si ku po si ofo ọrun afọ ọrun afọ ọna yala ni oruko la Jesu Christi oluwa wa amen baba tin be ni ọrun ki a bo foruko yin ki ijọba yin de fe tin kan se ni aye mo ti se ni ọrun e fu alojejo loni e dare se wajo be ti dare je un ti se ma fa sin dowo e gba olobilisi tori ijọba nti yin agbara ni ti yin ogo ni ti lai lai amen oluwa ọlọrun ase oba tin fi ase soro bibi ni ti wa ni odo yin ni ase wa oluwa fi ase si ibere wa gbogbo nta de leni orun e de gbogbo nta tu leni orun e tu oluwa gbo ti weleda e ja lenu pe ka lenu yi ni oruko la Jesu Christi oluwa wa amen ami loruko Jesu hallelujah meje hosana meje iye meje hallelujah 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 hosana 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 iye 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 eyin oluwa lo gogo fun normal gbogbo ko to share program yi mo gba ni adura gbogbo bi ti bata ti tayin lese orun agbororo otura si abo to daju bibeli so fun mi Psalm 91 o ni eni to joko ni bi kokoga oko ni o ma gbe abi ojijo lodumare abo olorun yo dabo yin iwo ti ise re to dabi to me to se bakobakan orun aba mi jawole orun alana fun yin e wo owo te fi se yen e o fi gba owo e o fi gba ola e fi gba okiki e o ni fi gba mo si e o ni gba ya si e o ni gba mo si e o ni gba ko si loruko Jesu orun adiyin mu. The program is on Monday 7 o'clock in Nigeria time, 6 o'clock in UK. Please share the program. May God bless you. It's on Monday, Wednesday, and Friday. I do it on Monday, Wednesday, and Friday. 6 o'clock in UK, 7 o'clock in Nigerian time. May God bless you as you join. My name is Prophet Olara. Olorun aba mi din yin mu. God bless you. You can check my song on YouTube. Alani mo wo. Check it on YouTube. God bless you as you join today. Eshe God. Thank you. Everybody that wished me happy birthday today, may God bless you. Thank you so much. Olorun aba mi din yin mu. A o dagba o jo dagba o jo darugbo ni ti Olorun ti gbe bi eni re ti gbe Abraham dagbo darugbo awa na o dagba o darugbo ni ko je ese gbo mo dupe ese iya mi ese baba mi o wa di ni en to ba ni de adura eyin box ni ka je adura. God bless you. Thank you. You can hear, you can listen to the song on YouTube. It's on YouTube. Ashwala is my song. Thank you. Iba Olorun gbogbo movement Iba Olorun agbo ti Jesu mama gbo yibo baba Iba Olorun ona wa mimo Iba Olorun gbogbo woli agbaye ala ni mo taaye ma te ko salami ah, God bless you, Adeoye. Olorun aba mi di e mu loruko Jesu. Olorun aba mi di mu sa. God will bless you, sir, to share the program. God will bless you. Mi o mo ibi ti o bi mo bi Olorun se fe se. I don't know how God wants to do it. Then by mercy, God will do it for you. Olorun a se fun yin. Ona yin ala. Ọ̀nà yín àlà, ọ̀nà yín àlà, aláàánú tó jẹ gbẹgbẹ̀rún aláàánú lọ, ọ̀run á fi wá yín rí. Gbogbo ẹni tó ṣe programme, aláàánú tó jẹ gbẹgbẹ̀rún aláàánú lọ, ọlọ́run á fi wá yín rí. Thank you so much, God bless you. Yusuf, Yusuf Baliki, thank you so much, God bless you for sharing. Thank you for joining us. I share for others to know today out of the prayer.
Adeoye, God bless you. God bless you, everybody online. Check the song on YouTube. Alani Mewo. It's my song. I have new songs already. God bless you. Now, when you're coming on Wednesday, please bring a bottle of water. I'm always saying to people, bring a bottle of water. So, I'm going to pray. So, please, bring a bottle of water. God bless you. Thank you. God bless you. Thanks as you share. I shake gone. Odabo. Bye.